èmi ṣetán tèmi ó yin bàbá, èmi ṣetán tèmi ó yin olúwa, èmi ò ní forí balẹ̀ fún òrìṣà kankan, èmi ò ní forí balẹ̀ falágbára yé. Èmi ṣetán tèmi ó yin bàbá, Yétúndé ṣetán tèmi ó yin bàbá, Eléwì ṣetán tèmi ó yin olúwa, èmi ò ní forí balẹ̀ fún òrìṣà kankan, èmi ò ní forí balẹ̀ falágbára yé. Yétúndé ṣetán tèmi ó yin bàbá. Afẹ́fẹ́ ọpẹ́ ó yá máa fẹ́ lẹ́lẹ́ ilẹ́lẹ́, ẹ jẹ́ ká darapọ̀ máa jíjú ọpẹ́. Afẹ́fẹ́ orígun ayé gbogbo ó yẹ ẹ̀fẹ́lẹ́lẹ́ kájọ kọrin ọpẹ́ sí bàbá. Àtọ̀tún àtòsí wọn abẹ̀mí pátá ọpẹ́ ló ń jẹ bàbá lókè. Bẹ́ẹ̀ bá ṣe igi oko lálo lálo, bẹ́ẹ̀ bá ṣe wí àgbọn jìàjìà, tó ṣe igi oko tó mí dùgbẹ̀ tó ń rọ́ kẹ́kẹ́, tẹ́wé kókò gbákùrọ̀ gbilẹ̀ tó tẹ́wọ́ ọpẹ́ gẹ́gẹ́ sọ́bọ̀ olúwa. Gbogbo àrà kígi oko wù kó dá ọpẹ́ ni wọ́n ń dá lọ́wọ́ ọba Yárábì lókè. Bí igi ọ̀pọ̀tọ́ bá gbòrì gẹ̀jígẹ̀ tó ń sẹ́rẹ̀ látẹ́wé ẹ̀fẹ́lẹ́lẹ́ tó ń jẹ́ látẹ́wé rẹ̀ ń kù lala, ṣe ni igi ń dúpẹ́ lọ́wọ́ ọba olúwa ni. Ọ̀gẹ̀dẹ̀ gbé tídò pa gbòrègèdè ọpẹ́ ló ń kọ lóòrèkóòrè. Ọ̀fọ̀fọ̀ gbẹ́nu gbẹ́gbẹ́jù fọ́n sáké tààràtààrà, ìkẹ́ àràbà ọjọ́ tòró fó, ìkí ológùrò òjò tẹyẹkẹyẹ nínú oko, àwòkó gbogbogbòjù fọ́n orin gbàngbà. Odídẹrẹ́ wọ̀lúdé o, ẹyẹ ìlú òkun ni, àlùkò wọ̀lúdé, ẹyẹ ìlú ọ̀sà. Agbe lónìí ìlú ìdáró, ṣebí lèkélèké lónìí sẹ́sẹ́ fún, àwọn lónìí gbá, ìgbà ló làwọn, èmi mo làròfò látòrí ìtẹ́ Èdùmàrè. Èmi mo lèrè tí mo médèdè rí elédè tí mo sì médèdè rí. Èdè ti dé arẹwà láàrin ẹja gbogbo tí ń bẹ nínú omi. Èdèdè ọmọ amọ́rọ̀ rẹwà. Ẹni Èdùmàrè ń ṣètò fẹ́yàn tó ń jíṣẹ́ lásán o, kó wá ló ń jagun tiẹ̀ lọ́nà oríran mi ni. Orí ló pè mí, ó ní mẹ́wìí ìjagun tèmi. Èdùmàrè ló ṣe mí lákàndá tó tún ṣe mí nígi àlóyè. Ẹlẹ́yẹ ń dúpẹ́, àlàbà ń dúpẹ́ o. Àkàlàmọ́gó pọ̀ sókè gbogbo ẹyẹ ló ń kọrin ọpẹ́ sí baba. Àwòrìgbà kan tó ti bára dé, ó forin ọpẹ́ sẹ́nu ayọ̀ níyọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ, èmi ọpẹ́ ìwà rè, èmi mọ́pẹ́ wá o. Adúpẹ́ jíjẹ mímu, ọpẹ́ wíwá láìyọ́pọ̀ ojú tó ń ríra, ọpẹ́ lílọ bíbọ̀ ẹ̀yin ò mọ̀ pó tọ́pẹ́, ọ̀pẹ̀dá ló ti wà ní kòtò. Bàbá mímọ́ aláyọ̀ àyìyàn o, yìnyín kẹ́ni ó sì mí bàbá rere fún ni. Èèyàn tá a bá ṣe lóore tí ò bá sọ pé lórí bí ọlọ́ṣà tó ká ni mẹ́yẹ̀wò tó kẹ́rù ẹni lọ ni. A ní o dúpẹ́, olóòní dúpẹ́, ìwọ́lẹ́ni olówó lọ ní dúpẹ́, ṣùgbọ́n rántí àǹfààní àtòrí ọ̀fẹ́ tá a fún ọ tó fi wà láàyè. Tápá tẹsẹ̀ dádìgà àdárọ̀ tó mì lólóló, tápá ti tẹ́ńbẹ́ lókè tó mì jọlọjọlọ. Lọ́jọ́ tí mo ṣàbẹ̀wò sílé ìwòsàn títí léraléra lomi àánú ń dà lójú pòròpòrò. Apá àdéhùn ló bá mẹ́lòmíì ní ò bá rójúmọ́, ẹni a máa ti dè nínú àìsàn ọlọ́jọ́ gbọrọ. Àìmọye àkàlàmọ̀gò tó ti dẹ́kun ẹ̀rín rínrín, ọ̀rọ̀ tí ń panilẹ́kùn ni kì í sọ̀rọ̀ ẹ̀fẹ̀. Bájá bá relé ẹkùn tó bẹ̀rẹ̀ yí o mọ̀ kó tó dúpẹ́, ohun tó jọ ọjọ́ rísẹ̀ ẹkùn ẹ̀jẹ̀ kájọ wá fún àríó sọ. Màmá àti bàbá, brother and sister, gbogbo omidan, gbogbo ọ̀sọ̀rọ̀ adélébọ̀ pátápátá, orí ọ̀fẹ́ Ọlọ́run ọba làwa ń jọlá, gbèrègèdè làwa ń yeyeye. Mo ti rántá àwọn òrírò Ọlọ́run aṣẹ̀dárí, lọ́lá lọ́lá, lóyè lóyè, lọ́ba lọ́ba, òjìmì nínú Ọlọ́run òbúyàrí bùkún, ọba tó tóbi tí ò nímọ̀, olúpinmirin, ọlánà pinmirin, ọlọ́wọ́ fẹrẹgẹrẹ bí alábàlúgbú omi, ọlọ́wọ́ jà kan gbọ̀rọ̀gbọ̀rọ̀, ọlọ́wọ́ kan gbọgbọgbọ tí ń yọ nínú ibi, alápá kan kákáká tí ń kábi ẹ̀dá dànù. Ẹgbọ́n náà, ọ̀yájú ọba ni wọ́n pè lólú ayé. Ta lolú ayé tó mọ̀ lẹ́yìn olúwa wa? Èmi ò sì tún mọ ikú bàbá yèyé rárá. Ọba Èdùmàrè ní jẹ́bẹ̀. Ta lagbọ́n rápá nínú àgúnyẹyẹ? Ta lọ di apẹ̀rin níwájú ọ̀dẹ apànìyàn? Ẹ ṣàlàyé ẹjẹ́ ìmọ̀ kankan. Ta níjọba ayé níwájú ọba bí yunmukùnyunmu, òkùnyunmukùngbà bí atẹ́gùn tí ń lùlù gbàgbàgbà. Òtítọ́ rajọ́ lè sáré yẹlẹkú, ṣùgbọ́n sá eré ajá ò níye bí eré ẹṣin. Ẹ̀rọ̀rùn yẹ mọ̀gò kò jẹ́ kíjọ yẹ mọ̀gò délẹ̀. Àgbé eréje wà papọ̀ jù bí ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu òǹfọ̀ fún ni ò jẹ́. Ẹgbẹ́ náà wá ẹ wá wojú mi mò ń sẹ́ ríre lé. Wọ́n lè béèrè wípé kí lorúkọ tèmi. Ẹ dá wọn náà kẹsàn wípé Ọlárewájú Olúwabùkọ́lá mi ọmọ Àjàó tí gbogbo èèyàn mọ̀ sí Yétúndé Eléwì ní ìlú Ògbómọ̀ṣọ́ Ajílété, níbi tó ti ń jẹ kàkà tó mú kọyangan àmàlà ọmọ òrépò tú yìí. Ire lójú owó rí, kójú oúnjẹ máa ríre, ká tún jọ máa gbọ́ra wa láyọ̀ láyọ̀.